òun náà ni ìtumọ̀ náhàwù ní èdè. Ẹni pé ní kí ni àwọn gbólóhùn míì tí a bá fẹ́ lo kẹ́límà ànáhàwù tí a lè lò rọ́pò gbólóhùn ànáhàwù tí wọ́n sì máa tú ara wọn nínú èdè, tó sì jẹ́ sí wípé ní àwọn olóyìnbó ń pè ní synonyms. Bí tí a bá ti lo ànáhàwù, tá a tún lè lo àwọn gbólóhùn yìí náà sí ibi ẹ̀ tí ó sì máa tú ìtumọ̀ kan náà lọ́dọ̀ àwọn àfáà ní èdè. Àkọ́kọ́ ká lọ lè mọ̀ wípé ní kẹ́límà ànáhàwù, gbólóhùn ànáhàwù ó ní àwọn gbólóhùn míì márùn-ún tí a lè lò rọ́pò rẹ̀ tí wọ́n sì máa tú ara wọn. Àkọ́kọ́ ń bẹ̀ ni alqasdu. Kí ni ìtumọ̀ alqasdu? Wọn náà ni èròǹgbà. Tá a bá ní alqasdu àti ànáhàwù ó lè tú ara wọn nínú ọ̀rọ̀ bá bá ṣe lò. Qasaditu, mo gbèrò, nahawtu, mo gbèrò, bákan náà. Àwọn kẹ́límà tó tú ara wọn, gbólóhùn tó tú ara wọn ni mo fàlà sí ní abẹ́ yìí. O lè sọ wípé ní qasaditu ziyarata baytillah, àbí kó sọ pé nahawtu ziyarata baytillah, mo gbèrò láti lọ sí ilé Olúwa. Aljihatu, bí tí a dájú kọ. O sọ pé wajaha nahawa, wajaha Ibrahimu ilal mazbala, nahawa Ibrahimu ilal mazbala. Ibrahimu dájú kọ ilé ìgbọ̀nsẹ̀, ibi tí a ti máa ń tọ̀. Wajaha yìí àti ara aljihatu ni a ti mú. Verb leléyìí, ọ̀rọ̀ iṣẹ́ leléyìí, ọ̀rọ̀ ìṣe leléyìí. Noun ni eléyìí. Nígbà tí a bá sún síwájú nípa sọ́lfù wa tó tún máa yé wa sí. Ẹlẹ́kẹ̀ta ń bẹ aṣíbùhù, àfijọ tí nǹkan bá jọra wọn. Shabaha alwaladu abahu, o lè sọ bẹ́ẹ̀. Nahawa alwaladu abahu, ìtumọ̀ rẹ̀ ni pé ní ọmọ náà ó jọ bàbá rẹ̀ púpọ̀. Ẹlẹ́kẹ̀rin almiqdaru, òdiwọ̀n, dédé nǹkan. O lè ní inda ummi miqdaru alfi dollar, dọ́là ní jẹ́ bẹ́ẹ̀. Inda ummi nahawu alfi dollar. Màmá mi ó ní owó tó tó ẹgbẹ̀rún dọ́là ní ọwọ́. Miqdaru àti nahawu wọ́n tú ara wọn. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ̀, òun náà ni alqismu, ìpín. Bàbá ní ìpín, tí nǹkan pín. A lè sọ pé ní yanqasimu alfailu ila thalasati aqsami, àbí ká sọ pé ní ila thalathati anha'i. Anha'i àti aqsami ìtumọ̀ kan náà ni, àmọ́ anha'i ó jẹ́ plural fún annahawu. A lè sọ pé ní fíìlì ọ̀rọ̀ ìṣe ó pín sí ọ̀nà mẹ́ta, ìpín mẹ́ta, ó pín sí ìpín mẹ́ta bákan náà. Ní ṣókí ni wípé ní annahawu ó ń tú ìtumọ̀ gbogbo àwọn gbólóhùn tá a list yìí. Àwọn yìí náà wọ́n sì ń tú ìtumọ̀ annahawu nínú nígbà tí a bá ń lò wọ́n ní ọ̀rọ̀. Wassalamu alaikum wa rahmatullahi.